mọ̀ pé ojú rẹ rèé, òbẹ́kẹ̀ rẹ ti rí rúmúdúrúmúdú, ojú rẹ ní ń dá mi lọ́rùn yìí. Kódà ayùn rẹ ó yún mí kì í ṣe kékeré. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ ìyá àgbà, kódà ayùn yíyún mi náà gidi gan-an ni. Ṣé àlọ́ ìjàpá ni ẹ ó sọ fún mi ní àṣálẹ́ yìí ni àbí èwo? A mọ̀ pé bẹ́ẹ̀ tí ẹ rí. Ìjẹ́ ìwọ tí ẹ mọ̀ pé àlọ́ pípa ó pé oríṣi méjì ní ilẹ̀ Yorùbá? Ṣé lóòótọ́ ni àlọ́ pé oríṣi méjì? Bẹ́ẹ̀ ni, ó pé oríṣi méjì. Já fìdílélẹ̀, ń ṣàlàyé méjèèjì kó yé ọ yékéyéké. Ó yá ìyá àgbà, kí ni oríṣi méjì àwọn àlọ́ tó wà? Àkọ́kọ́ ń bẹ, òun là ń pè ní àlọ́ àpamọ̀. Ìkejì la mọ̀ sí àlọ́ àpagbè. Àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè, kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni ìyàtọ̀ tó wà láàrin méjèèjì? Ó káre láyé. Àkọ́kọ́ ń bẹ tá à ń pè ní àlọ́ àpamọ̀. Ó máa ń wá gẹ́gẹ́ bí ìbéèrè tá a gbọ́dọ̀ fi ìdáhùn sí. Bí ìbéèrè tá à ń sọ yìí, ó ní ìtumọ̀ táwọn èèyàn gbọ́dọ̀ ronú sí. Tí wọ́n bá ronú sí tán, tí wọ́n mọ ìdáhùn rẹ̀, wọ́n fèsì fún ẹni tó bá béèrè àlọ́ náà. Ìyẹn ni àlọ́ àpamọ̀. Àlọ́ àpamọ̀. Ìkejì àlọ́ àpagbè wá ń kọ́. Àlọ́ àpagbè gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, òun ni àlọ́ tí a pa, tí ó ń sọ ìtàn tàbí tí orin wà nínú ẹ̀, táwọn èèyàn á máa gbé orin nínú ẹ̀. Àpẹẹrẹ àlọ́ àpagbè ni àlọ́ tá a ti ń sọ látijọ́ ìta ti fi ń dára wa lárayá, àlọ́ ìjàpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí pé a pa ìtàn tá fi dára wa lárayá, nínú ẹ̀ náà a rí àwọn orin tó jẹ́ pé àwọn èèyàn ò mọ̀ gbè tá bá ń pa àlọ́ náà. Ní àṣálẹ́ ìdè, ń fún ọ ní àwọn àpẹẹrẹ àlọ́ àpamọ̀ kọ̀ọ̀kan. Ìwọ náà gbìyànjú láti ronú sí ìdáhùn rẹ̀ kí n tó sọ fún ọ. Bàbá ti ṣèyún tán, kárelé, kárè sùn náà ló kù. Kò burú, ìyá àgbà. Àlọ́ o, àlọ́. Ọ̀pá bàbá mi kan láéláé, ọ̀pá bàbá mi kan láéláé. Ọjọ́ tó bá dé fìlà pupa, ní kú dé bá, kí ni o? Ìyá àgbà, èmi ò mọ̀ dáhùn sí eléyìí o. Ìdáhùn rẹ̀ ni àbẹ́là. Àlọ́ o. Orúkù tìndí, orúkù tìndí. Orúkù bí igba ọmọ, ó lé gbogbo ẹ̀ ní tìró, kí ni o? Ìyá àgbà, àwọn ìbéèrè yìí le lọ́pọ̀lọpọ̀ o. Ìmẹ́lẹ̀ yìí náà. Wàá máa ronú sí ni. Ìdáhùn eléyìí ni ẹ̀wà. Ó yá, gbọ́ eléyìí. Ó yẹ kó lè gba eléyìí. Àlọ́ o. Ọ̀pá tírín kanlẹ̀, ó kọ̀run, kí ni o? Ẹ jẹ́ n ronú sí díẹ̀ sí. Ọ̀pá tírín kanlẹ̀, ó kọ̀run, ó kanlẹ̀, ó kọ̀run. Òjò. Àmọ̀ pé gbà o, ó gbà á. Òjò ni ìdáhùn rẹ̀. Já mú àpẹẹrẹ bíi méjì wá sí ká tó ká gbogbo ẹ̀ ńlẹ̀. Àlọ́ o. Kí ló ń kọjá lójúde ọba
tí ò kí ọba. Ìyá àgbà, ó dájú pé ìmẹ́lẹ̀ kí ni ìdáhùn rẹ̀? Ìdáhùn eléyìí ó pé méjì. Bó bá sọ pé àgbàrá òjò ó gbà, tó bá sì wí pé eṣinṣin ó gbà, àwọn ìdáhùn rẹ̀ nu. Ó yá, já mú àpẹẹrẹ ìkẹyìn wá. Àlọ́ o, àkùkọ bàbá mi láéláé, àkùkọ bàbá mi láéláé, owó ní í jẹ kì í jàgbàdo, kí ni o? Ìyá àgbà, kódà ìrùn pé mo mọ eléyìí o, àmọ́ ohun tó ń wá sí mi lọ́kàn ni kóló tá a fi ń fi owó pamọ́. O kú ìgbìyànjú, àmọ́ kì í ṣe kóló. Ilé ẹjọ́ ni ìdáhùn rẹ̀. Wàá máa gbọ́ táwọn àgbàlagbà máa sọ pé Ọlọ́run má jà rí ọ̀rọ̀ kóòtù, ọ̀rọ̀ ilé ẹjọ́. Owó ní í jẹ o, kì í jàgbàdo. Ìyá àgbà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Mo gbádùn ẹ̀kọ́ àṣálẹ́ yìí. Ní báyìí ló ṣẹ̀ wá yé mi ìdí tí wọ́n ṣe ń pè ní àlọ́ àpamọ̀. Tóró máa mú ni ronú pé kí ni ìdáhùn náà lè jẹ́. Kódà ń lọ fi yangàn fáwọn ọ̀rẹ́ mi. Ẹ ṣeun gan, ìyá àgbà, mo dúpẹ́. Ó káre àmọ̀ pé inú mi dùn pé ẹ̀kọ́ náà wúlò fún ọ. A ò ní rí jù báyìí lọ ní àṣálẹ́ yìí. Ilé ò ní lé wa o, ọ̀nà ò sì ní nà wá. Ó dàárọ̀. Ó dàárọ̀ ìyá àgbà.